Ẹkùn dédé àsìkò gbogbojú tó láǹfààní àti máa wò mí. Orúkọ mi ni àáfáà Súná. Arábìnrin tá à ń wò nínú fídíò yìí ni wọ́n pè ní ìyá Dàda. Ó ń gbé Dálémọ alákòókò nílùú Èkó. Ẹni tó bá mọ sáìdì Agas, ọ̀nà Kánbẹ sí Akẹ́ra, a mọ arábìnrin tí mo sọ yìí. Mo ti mọ arábìnrin yìí, ó ti lé ní 12 years ago. Ìgbà tí mo mọ̀ ọ́n, kò sí nǹkan kan tó ṣe arábìnrin. Nọ́ọ̀sì ni, ó máa ń fa ọmọ méjì lọ́wọ́. Ìkan nínú àwọn ọmọ rẹ̀ ní jẹ́ Dàda. Nọ́ọ̀sì tó jẹ́ pé nǹkan kan ò ṣe, tó jẹ́ pé tó bá wọ aṣọ kan, kò ní wọ̀ lọ́jọ́ kejì. Ó jẹ́ni tó ní ìmọ́tótó tó jẹ́ afínjú obìnrin. Ìyá Dàda lórúkọ rẹ̀. Kódà ó tún ní ṣọ́ọ̀bù tó ti ń ta oògùn kẹ́mísì ládùúgbò Àgásì ní sáìdì Dálémọ nílùú Èkó. Ṣàdédé la rí pé ọ̀rọ̀ rẹ̀ ń yàtọ̀ láwùjọ. Ẹni tájọ máa ń sọ̀rọ̀ mọ̀rìnmọ́rin tẹ́lẹ̀ ló wá di pé ọ̀rọ̀ rẹ̀ ọba tayé mu mọ́. Ẹni tó jẹ́ pé kìí wọ aṣọ kan lẹ́ẹ̀mejì, ó wá di pé ó ń wọ aṣọ kan odidi ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ mẹ́ta, kò ní pààrọ̀ rẹ̀. Ayé tó tó àkàmọ̀ra, ohun tó máa pamọ́ ojú Ọlọ́run ló tò, ṣùgbọ́n ó wá jẹ́ ẹni tó jẹ́ pé kìí fọ àwọn ọmọ rẹ̀ ṣeré. Gbogbo ibikíbi tó bá ń lọ, ó máa kó àwọn ọmọ rẹ̀ méjèèjì yẹn lọ ni. Àwọn Dàda àtàbúrò rẹ̀ a máa kó wọn lọ, a máa kó wọn bọ̀. Ayé tó tó àkàmọ̀ra, ṣé wàá mọ̀ wípé kò sí tó máa ràn yá tí kò ní ran ọmọ? Ìyẹn ló máa ń pa mí lẹ́kùn jù tí mo bá pàdé rẹ̀ lọ́nà. Ó wá di wípé àwọn ọmọ náà ti ń ṣe bí ìyá wọn ṣe ń ṣe. Tẹ bá ń bi wọ́n ní irú, ìrù ni wọ́n mọ̀ wí. Wọ́n máa salẹ̀ jẹ, wọ́n máa ṣe bẹ́ẹ̀ káàkiri àdúgbò. Kánẹni tí èèyàn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, èèyàn sọ pé bóyá bí wọ́n ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn. Ẹni tí èèyàn mọ̀ tí nǹkan kò ṣe rí, tó wá di pé lójijì nìkan wá bẹ̀rẹ̀ sí ṣe ìyá wọn. Ó ti wá ń ran àwọn ọmọ náà. Àwọn ọmọ náà ò fọ́nú, kò sẹ́ni tó fẹ́ wẹ̀ fún wọn. Àwọn ọmọ náà rìn káàkiri pẹ̀lú ìyá wọn. Àmọ́ ẹ lè fa àwọn ọmọ rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ o. Ìgbà yẹn lẹ́tọ̀ mọ̀ pé kinní kan ọlọ́mọ ń bẹ. Àní kọ́lọ́ má yà wá ń wèrè. Àmọ́ tó wá pa mí lẹ́kún lórí ọ̀rọ̀ arábìnrin ìyá Dàda lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn ni wípé wọ́n sọ pé ààyè tó ń sùn, wọ́n sọ pé wọ́n lọ wó bẹ̀ mọ́ lórí. Wọ́n sọ pé ààyè ọ̀hún olóhùn gangan ló lọ wá búlọ́ọ̀kù lọ́kọ fún rẹ̀. Òun ló lọ ra sìmẹ́ǹtì níbi owó tó ń tọrọ káàkiri ló fi kọ́ bẹ̀ fún rẹ̀. Ní tí wọ́n sọ ni o, kò sì ṣe jù mí o. Wọ́n wá sọ pé àwọn tó ní ààyè yẹn kó tó di pé padà dé lálẹ́ tó bá jáde lọ, wọ́n ni wọ́n ti wá lọ wó bẹ̀. Tí wọ́n bá ti wá kọjá láàyè yẹn, a máa sunkún, ó máa jẹ́ nǹkan tó máa ń bà mí lọ́kàn jẹ́. Àtìgbà yẹn mo ti wá ń wá láti fojú kan ìyá Dàda yìí pé ṣé ó nídìí ìrànlọ́wọ́ ni? Tó bá nídìí ìrànlọ́wọ́ bí owó, káwọn èèyàn ràn lọ́wọ́. Àmọ́ ìgbà tí mo wá pàdé ìyá Dàda tí mo bí léèrè ẹjọ́, ẹ wá gbọ́ ohun tó sọ. Àdánwò kálukú ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ mọ̀ ni o. Ní tó pamọ́ ojú Ọlọ́run ló tó, jẹ́ ká máa dúpẹ́ tiwa. A fi yọ o. Olóhùn ò ní ìdí ìrànlọ́wọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu rẹ̀. Yá Dàda, ẹ fún mi lówó lọ́wọ́ yìí. Ẹ máa gbójú mẹ́ta. Ẹ fún mi lówó lọ́wọ́ yìí. Mo ti ń wá yín tipẹ́ náà. Kí ẹ wá mi fún? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ilé tẹ̀ ń gbé mẹ́? Ilé tẹ kọ́ níbẹ̀ yẹn, ta bá ń lọ sí ọ̀nà Tai Road, ọ̀nà Kánbẹ yẹn. Ibi tẹ kọ́ tí wọ́n ti wó yẹn. O kẹ̀ yín kọ́ lẹ níbẹ̀ yẹn. Bọ̀ ẹ̀yin lẹ kọ́. Ẹ̀yin kọ́ lẹ kọ́. Ibo lẹ bá ń sùn sí? Àwọn fírẹ́ǹdì mi ló ní. Òun stay síbẹ̀ ni. Fírẹ́ǹdì mi ló wo. Èmi yábẹ̀ tí mò ń fi ń kiri kiri tí ò ní jẹ́ pé màá rìn bí wèrè kiri. Kí lẹ̀ ń tà? Fírẹ́ǹdì mi ló kọ́ búlọ́ọ̀kù yẹn. Mi kọ́ mo ní. Ok, fírẹ́ǹdì mi ló kọ́ búlọ́ọ̀kù yẹn. Kò sí lára ǹjì. Kí ni fírẹ́ǹdì yín tà bẹ́ẹ̀? Ṣé mo ẹni tí yọrí tó bá ní táṣẹ́rẹ́ mo ní á fi ó lè ní bí almost 80-something thousand kó fi ṣe irú nǹkan yẹn. Àmì ń parọ́. Kí ló ń tà bẹ́ẹ̀? Owó ta nkankan bẹ̀ mi ni mo òun ló fi mí síbẹ̀ tí mo fi dúró sí. Kí lẹ̀ ń tà bẹ́ẹ̀? Owó pọ̀ lọ́wọ́ tèmi, èmi máa ń ta oògùn nínú kékeré. Ok. Òun oògùn 50 naira tẹ kí ẹrí mi. Oògùn 50 naira tẹ pé géènì ló máa fi jẹun. Oògùn lè máa ń tà bẹ́ẹ̀? Èmi kọ́ ni mo ní. Ẹ̀yin kọ́ lẹ ní ààyè yẹn. Ààyè yẹn kọ́ èmi kọ́ mo ní. Ilé yẹn búlọ́ọ̀kù yìí tó wó yẹn. Bọ̀ ìgbà tẹ́yìn wá ń sun bẹ̀, wáyé tí wọ́n fi wá lọ wò. Ṣé ẹ ní ìdá ti béèrè? Èmi ò ní ráìtì àti tàlẹ́ǹjẹ́ ní bọ̀dé bẹ̀. Èmi ọ̀tẹ́ pé mi kọ́ ni mo ní búlọ́ọ̀kù yẹn. Ilẹ̀ yẹn mi kọ́ ni mo ní. Inú àwọn fírẹ́ǹdì mi. Ṣé n bá fẹ́ sọ pé mo fẹ́ máa ta ajá ń bẹ̀ tèmi ni pé kí n gbé bẹ́ǹṣì síbẹ̀ kí fẹ̀yìntì káwọn yẹn wá bá mi ra kí fẹ̀yìntì kọ́. I'm the owner of the place. Ẹ má máa béèrè question kankan lọ́wọ́ mi. Kò sí ohun tí mo fẹ́ dà fún mi. Eléyìí ṣe hùn. Kò sí. Kódà eru. Níbo lè wá ń sùn sí? Ẹ fún mi lówó. Níbo lè ń sùn sí? Màá fún mi lówó. Kò sẹ́yìn tó kàn yìí. Ẹ fún mi lówó. Èló lẹ nídìí? Ẹni àwọn ọmọ. Lẹ́ẹ̀bì ṣe. Afra ẹni sí. Ṣé tí máa fún mi lówó, ẹ máa rẹ́rìn sí? Màá gbà. Ṣùgbọ́n ibo lè wá ń sùn sí? Màá gbà ẹ fún mi. Ẹ máa fún yín, ibo lè ń sùn sí? Ẹ fún mi lówó. A ní ibo lè ń sùn sí? Kò sí ìtòkọ̀ yìí.
bo bi won se wo be yen ko ko ni lara emi ko mu ni e o ti ye mi ko ko ni ko turun kan lara yin emi ko mu ni okay to mo gbo pe en sun be yen ni won a wo o de dun ki en gba to dun mi wallahi mo fi ka babura ma ti pe tun ba ti ri ma bi emi ko mu ni bi ko se e ni e de so ko yin ko le ni to okay mama be re ran lowo lori yen okay sumo se e ni di ran lowo ba isa se e ni di ran lowo okay e ni di ran lowo bo kin fun lowo wa bi ma fun yin bo e ni di ran lowo wa bi e mo ma question ni ko si ran teri to sise lara e fun lowo ti mo ke fun bo ti ma fun lowo ile iso ma to yin sa e ni di ran lowo lori yato sile e ni di ran lowo mo fun mi lowo te fe fun mi ran lowo yin wo lo towo yin jade wa tele e to ba fe towo mi jade nsin ko se yin mo e fun mi lowo e ma fun yin sin lo le ni elo e fo wa ah e be gbe e be bu ere ya Ibrahim e fun mi ni cash e fun 1000 e ma fun pa nsin I'm not going to go now. I'm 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 going to go now. You know, but you want to pay. I don't know. Okay. Hmm, Allah. Se mo gba lowo yin. Hmm, eh, Barry. E de fun mi, se n tori pe e se kini nkan. Ah! Ebe. Ki ni sele. Abio. Don't lie. So be mi mo po ni di ranlowo o. O le ma ni di ranlowo owo to be ba ko fun na ni isin. Ko mo ti o fi se ninu oro igan le fi mo pe ko mo ti o fi se a se balabala ni. Sugbe ranlowo kan te mi mo po ni di ni pe ejo nitori Olorun on to ku de ka to on fadura e dakun gbogbo eyan gbogbo aye ejo ase ni lori oni se wa lori o ni pa kadara wa da saida o ni pa kadara awon mo da saida o ni pa kadara oko da saida o ni pa kadara ya da saida e dakun e mo ba mi fi adura ran arabirin ya dada ilowo abilere pe awon mo re nko olohun o na awon mo n blakata ohun a si mo pe won o si lakata re mo awon ti won wa ko mo re leyin re ah inu mi dun gba ti mo ipon ti wa ko awon mo ko leyin re tori pe kini awon mo na tin se bi ya won se nse kile aye awon olomo o mo baje awon mo ti won waye ti won ah te ba nri o mo awon mo yen leyin re anu olohun o se yin abi ko olohun o sa anu wa me wa nsele e mo ba mi fadura ran ya dada lowo ejo adura adura ni ran lowo to need bayi to bi baba ko fun ta ba dawo jo fun ko ni mo bi o se se adura lo need ko olohun yi pada abi ko olohun o sa anu wa o amo a ni reru eleru fati wa lowo ola allah la wala quwata ila billahi alil azim amin